ẹ̀sìn ìmọ̀le, ẹ̀sìn jagunjagun, ẹ̀sìn tí wọ́n ó fi ogun gba ìlú onílùú tán, tí wọ́n wá sọ pé àwọn ò fẹ́ rí ẹ̀sìn míì, tó dífá fún oríkì Ìlọrin. Ìlú tóbi báyìí kò léégún, ẹṣin léégún wọn, ọ̀kọ̀ lóró ọbẹ̀. Ṣé kò léégún tẹ́lẹ̀ ni àbẹ́fogun léégún wọlé? Nílùú Ọ̀fà ẹ lọ́ọ́ kọ́ mọ́ṣáláṣí sẹ́gbẹ̀ẹ́ ère Mọ́remí, ẹ sì wá kọ́ mọ́ṣáláṣí tán ẹ fi jàgídíjàgan tìpátìkúùkù ẹ fi wó ère Mọ́remí. Gbogbo orú ìrírí báwọn yìí ni Yorùbá kó jọ tí wọ́n pe ẹ̀sìn yẹn ní ẹ̀sìn ìmọ̀le, ẹ̀sìn ìmọ̀líle, ẹ̀sìn tìpátìkúùkù, ẹ̀sìn jagunjagun, ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn ajágbe mọ́ kèfèrí. Bó ṣe rí nù, ọ̀rọ̀ tán ni.